ọ̀fẹ́ mi tó fún ọ. Ó tó. Oore ọ̀fẹ́ mi tó fún ọ. Oore ọ̀fẹ́ tí kò lẹ́gbẹ́. Oore ọ̀fẹ́ mi tó fún ọ. Oore ọ̀fẹ́ mi tó fún ọ. Ẹ kú dédé àkókò yìí gbogbo àpá tó ń wò mí nílé, a sì tún kú àbọ̀ sí orí ètò yìí, orí ètò wa orí ọ̀fẹ́ fún ọjọ́ òní. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní tí a tún ní láti pàdé pọ̀ ní ọ̀sẹ̀ yìí. Ohun tí yóò jẹ́ orí ọ̀rọ̀ wa lónìí, òun náà ni ìgbẹ́kẹ̀lé nínú agbára Ọlọ́run láti pèsè. Ìgbẹ́kẹ̀lé nínú agbára Ọlọ́run láti pèsè. Orúkọ ìmí tí mò ń bá yín sọ̀rọ̀ náà ni àlùfáà Abíọ́dún Adékúnlé Adékójọ láti inú ìjọ Divine Grace Baptist Church Màkó ní ìlú Ìbàdàn. Orí ìkànnì tí ẹ ti ń wò wá náà ni Seed of Life Television tó wà ní Odò Ọ̀nà ní Ìbàdàn. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá gbé yín ga nítorí pé ẹ tún fún wa láǹfààní láti pàdé pọ̀ láti pín ọ̀rọ̀ yín. A dúpẹ́ fún orí ọ̀fẹ́ yín tí ẹ fi fún wa láì tún fún wa ní orí ọ̀fẹ́ láti rìnrìn àjò ní ìgbé ayé wa. A gbé yín ga Jésù, ẹ gba ọpẹ́ wa. A fẹ́ kí ẹ sọ̀rọ̀ sáyé wa lónìí, kí ayé wa ń bá wa bákan náà mọ́ lẹ́yìn ọ̀rọ̀ yìí lórúkọ Jésù Olúwa ṣe bẹ́ẹ̀. Bàbá jẹ́ á rí yín, ẹ fara yín hàn wá, Jésù Olúwa wa. Àmín. Ẹ kú àbọ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bí mo ṣe sọ wípé ìgbẹ́kẹ̀lé nínú agbára Ọlọ́run láti pèsè òní orí ọ̀rọ̀ wa. A ó kà fún wa láti inú ìwé Exodus orí ìkẹrìndínlógún ẹsẹ̀ ìkọkàndínlógún dé ẹsẹ̀ ìkẹrìndínlọ́gbọ̀n òní Bíbélì wa. Ẹsẹ̀ láti rántí wa tí a ó ṣàtẹnumọ́ yóò jẹ́ ẹsẹ̀ ìkọkàndínlógún títí dé apá ẹsẹ̀ ogún. Bíbélì tí a ó kà láti ẹsẹ̀ ìkọkàndínlógún yẹn dé ẹsẹ̀ ìkẹrìndínlọ́gbọ̀n ó kà báyìí pé Mósè wí fún wọn pé kí ẹnikẹ́ni má ṣe sẹ́ ohunkóhun kù di òwúrọ̀ ọjọ́ kejì. Ṣùgbọ́n wọn kò gbọ́rọ̀ sí Mósè lẹ́nu. Àwọn mìíràn sẹ́ kù di òwúrọ̀ ọjọ́ kejì. Nígbà tí ilẹ̀ ọjọ́ kejì mọ́, ohun tí wọ́n sẹ́ kù ti bẹ̀rẹ̀ sí yọ ìdè, ó sì rùn. Mósè bá bínú sí wọn. Ní àràárọ̀ ni olúkúlùkù máa ń kó ohun tí ó bá lè jẹ tán. Nígbà tí oòrùn bá gòkè, gbogbo èyí tí ó bá wà nílẹ̀ yóò yọ dànù. Nígbà tí ó di ọjọ́ kẹfà, wọ́n kó ìlọ́po méjì, olúkúlùkù kó ìwọ̀n hómérì méjì méjì. Nígbà tí àwọn àgbààgbà Ísírẹ́lì lọ sọ fún Mósè, ó wí fún wọn pé ohun tí Olúwa wí nìyí. Ọ̀la ni ọjọ́ ìsinmi tí ó ní ọ̀wọ̀, ọjọ́ ìsinmi mímọ́ fún Olúwa. Ẹ dín ohun tí ẹ bá fẹ́ dín, kí ẹ sì ṣe ohun tí ẹ bá fẹ́ ṣe. Ohun tí ó bá ṣẹ́kù ẹ fi pamọ́ títí di òwúrọ̀ ọ̀la. Wọ́n bá fi ìyókù pamọ́ títí di òwúrọ̀ gẹ́gẹ́ bí Mósè ti sọ fún wọn. Kò sí rùn, bẹ́ẹ̀ ni kò sí yọ ìdè. Mósè wí fún wọn pé ẹ jẹ èyí lónìí nítorí pé òní ni ọjọ́ ìsinmi Olúwa. Ẹ kò ní rí kó rárá ní òní. Ọjọ́ mẹ́fà ni ẹ ó fi máa rí oúnjẹ kó. Ṣùgbọ́n ní ọjọ́ keje tí yóò ṣe ọjọ́ ìsinmi kò ní sí níbẹ̀ rárá. Ẹsẹ̀ láti rántí wa bí mo sọ, ẹsẹ̀ ìkọkàndínlógún sí apá ẹsẹ̀ ogún yẹn. Mósè wí fún wọn pé kí ẹnikẹ́ni má ṣe sẹ́ ohunkóhun kù di òwúrọ̀ ọjọ́ kejì. Ṣùgbọ́n wọn kò gbọ́rọ̀ sí Mósè lẹ́nu. Àwọn mìíràn sẹ́ kù di òwúrọ̀ ọjọ́ kejì. Nígbà tí ilẹ̀ ọjọ́ kejì yóò fi mọ́, ohun tí wọ́n ṣẹ́kù ti ń yọ bí. Hallelujah. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bí mo sọ ìgbẹ́kẹ̀lé nínú agbára Ọlọ́run láti pèsè. Ohun tí Ọlọ́run ní fún wa ní òní gẹ́gẹ́ bí orí ọ̀fẹ́ rẹ̀, òun náà ni tí à ń pè ní ìgbẹ́kẹ̀lé nínú rẹ̀ àti agbára ìpèsè rẹ̀. A fẹ́ ká rí nǹkan méjèèjì yìí wípé ọ̀kan ni ó síwájú. Ní kété tí a bá ti mọ kí ni agbára ìpèsè Ọlọ́run pè fún, tí a mọ̀ pé ẹni tá à ń sìn òun ni à ń pè ní Jèhófà Jírè gẹ́gẹ́ bí ó ti ẹnu bàbá wa Ábúráhámù jáde. Ábúráhámù bí a bá wo ìwé Jẹ́nẹ́sísì orí 22 yẹn, nígbà tí Olúwa pàṣẹ fún láti lọ fi ọmọ rẹ̀ rúbọ. Ní kété tí Olúwa sọ wípé mo rí pé o ti gbọ́ràn, o ò nílò kó o fọmọ rẹ̀ rúbọ mọ́.
àgbò tó wà lọ́hùn tó fọ́ ohun rẹ̀ rápàǹtírí yẹn òun ni yóò rọ́pò ọmọ náà. Abraham wá rí wípé Ọlọ́run tó ń pèsè ń bẹ níbí tí ó fi nǹkan kan rọ́pò ọmọ mi. Ibẹ̀ ló ti sọ orúkọ ibẹ̀ yẹn ní Jèhófà Jírè, tó pe Ọlọ́run ní Jèhófà Jírè. So Ọlọ́run wa yìí Jèhófà Jírè ni, tó túmọ̀ sí Ọlọ́run olùpèsè, ẹni tí ó ṣetán láti ṣàánú wa, láti fún wa ní agbára rẹ̀ ní ìgbà gbogbo. So Ọlọ́run yìí ṣetán láti rí wípé òun ràn wá lọ́wọ́, gbogbo ohun tí a nílò, gbogbo àìní wa òun ló ṣetán láti bá pàdé. Ṣùgbọ́n tá a ṣàkíyèsí ni pé nínú ìrìn àjò wa lónìí ọ̀pọ̀lọpọ̀ wa ló jẹ́ wípé à ń yẹpẹrẹ agbára Ọlọ́run nítorí pé a ò gbàgbọ́, a ò gbẹ́kẹ̀lé, ìyẹpẹrẹ agbára Ọlọ́run yìí ń fi àìgbàgbọ́ wa hàn nínú rẹ̀ tó. Ẹnikẹ́ni tó bá gbàgbọ́ yóò mọ̀ pé Ọlọ́run yìí tó láti bá àìní òun pàdé. Èyí sì ni ìgbẹ́kẹ̀lé tí a ń sọ̀rọ̀ bá. Kí ni ìtumọ̀ ìgbẹ́kẹ̀lé gan? Ìgbẹ́kẹ̀lé túmọ̀ sí ìgbàgbọ́, ó túmọ̀ sí ìgboyà, ó túmọ̀ sí ìgbáralé tàbí ìfọkàntán tá a ní nínú ẹlòmíì. So nígbà tí mo gbàgbọ́ nínú ẹnìkan, nígbà tí mo gbára lé ẹnìkan, nígbà tí mo fi gbogbo ọkàn mi tẹ ẹnìkan pé ó dá mi lójú pé bó ṣe wulẹ̀ orí ẹni yìí ò ní já mi kulẹ̀, ó ń tán pé ní ìgbẹ́kẹ̀lé nìyẹn. So bí ènìyàn bá tiẹ̀ ń já èèyàn kulẹ̀ láyé, a gbọ́dọ̀ ní lọ́kàn wípé Ọlọ́run yìí kì í ṣe kíni, kì í já ni kulẹ̀. So èyí ni ohun tí Ọlọ́run fún wa ní orí ọ̀fẹ́ rẹ̀ lónìí, wípé òun ní agbára láti bá gbogbo àìní wa pàdé, ohunkóhun tó wù kí àìní wa jẹ́. Tá a bá wo Bíbélì tí a kà yìí, Ọlọ́run sọ fún àwọn ọmọ Ísírẹ́lì lẹ́yìn ìgbà tí wọ́n ti pariwo ebi ń pa àwọn o, àwọn ò róúnjẹ jẹ o, Ọlọ́run pèsè oúnjẹ fún wọn léyìí tá a mọ̀ sí mánà. Ó sì fún wọn ní òfin, lójoojúmọ́ ni ẹ máa kó èyí tí ẹ lè jẹ tán. Ṣùgbọ́n wọn ò gbàgbọ́, wọ́n rò pé tóúnjẹ yẹn bá wá lónìí ó ṣeé ṣe kó má wá lọ́la. Wọ́n ń bẹ̀rù pé kó má jẹ́ pé ńgbà bá jẹ tòní tán kò ní sí mi lọ́la. Wọn ò gbàgbọ́ nínú agbára Ọlọ́run tó lè pèsè lójoojúmọ́. Ìyẹn ló fún wọn láǹfààní láti lọ máa kojú iye tí wọ́n lè jẹ lọ. So ìyẹn fi àìgbàgbọ́ wọn hàn nínú Ọlọ́run, àìgbẹ́kẹ̀lé Ọlọ́run yẹn tó. Àní kété tí wọ́n ń kó nígbà tí ilé ọba iṣu tí ó fi dàárọ̀ ọjọ́ kejì, ìyẹn ó ti bẹ̀rẹ̀ sí yọ̀dé, yóò bẹ̀rẹ̀ sí rùn. So nítorí pé Ọlọ́run fẹ́ pé tòní ni ẹ kó, ẹ fi tọ̀ lálẹ̀. Yẹn ni pé ká má ṣàníyàn ju bí a ṣe fẹ́ lọ tàbí bí a ṣe rò lọ. Ká má gbé ohunkóhun ju Ọlọ́run lọ. Ká gbà pé Ọlọ́run tó bẹ́ẹ̀, ó sì lágbára láti ṣe ohun gbogbo tí a bá nílò fún wa. Kí n ká béèrè ìbéèrè ká lè béèrè ni pé kí ló dé tí èyí tí wọ́n kó ní ọjọ́ ìsinmi tó jẹ́ ìlọ́po méjì, kí ló dé tí yẹn ò yọ̀dé? Nítorí pé ètò Ọlọ́run ni. Lónìí o ẹ̀sìn báyìí, lọ́la ní ọjọ́ ìsinmi ní ọjọ́ Sátọ̀dé ẹ kó ìlọ́po méjì pọ̀ di ọjọ́ ìsinmi. Nígbà tó yẹ pé wọ́n tẹ̀lé ìlànà Ọlọ́run, èyí tí wọ́n kó lọ́jọ́ méjì kò yọ̀dé, ṣùgbọ́n èyí tí wọ́n ń kó lójoojúmọ́ tó ń ṣẹ́kù níjọ́ kejì òun yọ̀dé nítorí pé wọn ò tẹ̀lé ìlànà Ọlọ́run. Irú ayé wo wá lè ní wáyé? Àdìsá. Láì ọkọ̀ àgbàdo mi òkè ọ̀hún, òun náà kọ́ kò gbójú báyìí lọ. Ní ìrètí tí n bá débi ọ̀pẹ ìgbò, òun náà máa gbó, ó máa kó lọ́jà láti lọ sọ́ta, ayé ìṣú mi. Àdìsá, gbogbo àrùn yìí. Ètò kan mú ètò òun ní ìfọwọ́ sọ fún ẹ. Orí ọ̀fẹ́ ọjọ́ òní. Nígbà wo ni ètò náà? Ní aago 6 sígbà wo? Sí aago 6 àràárọ̀. Bí ilé iṣẹ́ ìmáwòrán máwòrán. Aránú Olúwa, ẹnìkan wà níbí lónìí tó ń gbọ́ mi, tó ń wò mí, tó sì mọ̀ wípé òun nílò àwọn nǹkan kan lọ́wọ́ Ọlọ́run. Lọ́pọ̀lọpọ̀ ìgbà ló jẹ́ wípé a ti máa ń rò ju bí Ọlọ́run ṣe fẹ́ kárò lọ. Sólúwa ilé ṣe, mo ti gbàdúrà, só lè ṣe báyìí. Ìrònú wa tàbí àwọn àìgbàgbọ́ wa lọ́pọ̀lọpọ̀ ìgbà ló tó ń yí ìrètí wa tàbí tọ́lọ́run fẹ́ kí a ṣe, tọ́lọ́run fẹ́ fún wa ló ń yí dànù. So ohun tí Ọlọ́run retí lọ́wọ́ wa gẹ́gẹ́ bí orí ọ̀fẹ́ tòní, òun náà ni pé a gbọ́dọ̀ gba òun gbọ́. A gbọ́dọ̀ fi agbára rẹ̀ ṣe àmúlò pé Ọlọ́run yìí o, bí ò tiẹ̀ tí ì sí lọ́wọ́lọ́wọ́ báyìí, mo gbàgbọ́ kó lè ṣe, torí ó ti ṣètò, ó ti pèsè, ó ti ṣetán láti ṣe. Tí a bá dẹ̀ ti ṣe bẹ́ẹ̀, ohun tó dájú ni pé Ọlọ́run kì í jáde kulẹ̀. Èèyàn lè jáyàn kulẹ̀ o. Tá a bá fi ìgbẹ́kẹ̀lé wa sínú ènìyàn, ọ̀pọ̀lọpọ̀ èèyàn láti gbẹ́kẹ̀lé tó já wa kulẹ̀, ṣùgbọ́n gbọ́ mi dáadáa, Ọlọ́run ò ní já ọ kulẹ̀. Gbẹ́kẹ̀lé
yóò sì ràn lọ́wọ́ lórúkọ Jésù, yóò sì dára fún wa. Kí ni àwọn nǹkan tí Ọlọ́run retí kí a ṣe nígbà tí mò ń sọ̀rọ̀ nípa ìgbẹ́kẹ̀lé yẹn? Náà ohun àkọ́kọ́ ni pé a gbọ́dọ̀ fi gbogbo ìgbàgbọ́ wa tàbí ìgbẹ́kẹ̀lé wa sínú Ọlọ́run nìkan. So gbogbo ohun tí mo bá ń retí, gbogbo ohun tí mo fẹ́, gbogbo ohun tí mo fẹ́ jẹ́, mo gbọ́dọ̀ mọ̀ pé ẹnìkan tó tó mi gbà, òun nìkan ni mo gbọ́dọ̀ fi sí lọ́wọ́. Mo gbọ́dọ̀ ṣetán láti fún gbogbo sọ́wọ́ rẹ̀ kí n sì gbàgbọ́ pé yóò ṣe. Ohun kan kejì tí Bíbélì yìí tó ń sọ fún wa tí Ọlọ́run sì ràn wá lọ́wọ́ láti sọ ìwọ olùgbọ́ mi àbí olùwò mi lónìí, òun náà ni pé máa béèrè ohun gbogbo tí o fẹ́ lọ́wọ́ Ọlọ́run nìkan. Náà ìgbẹ́kẹ̀lé tàbí ìgbàgbọ́ mi nínú Ọlọ́run tó ń pèsè ni wípé náà mi ò lẹ́lòmíì tí mo tún gbọ́dọ̀ kọjú sí mọ́. Gbogbo ohun tí mo fẹ́, gbogbo ohun tí mo bá ń béèrè, òun nìkan ló lè ṣe. So nígbà mo bá fẹ́ béèrè nǹkan kan, mi ò ní kọjú sẹ́lòmíì láti lọ béèrè mọ́, nítorí pé òun ló lè dá mi lóhùn. Ohun kan kẹta tí a nílò ká mọ̀ lónìí, òun náà ni pé a gbọ́dọ̀ síyèméjì mọ́ nígbà tí ohun tá a bá fẹ́ ò tí ì tó wa lọ́wọ́. Náà nígbàkúìgbà tá a bá béèrè, ká ń gbàdúrà, tí à ń retí nǹkan kan lọ́wọ́ wa, a gbọ́dọ̀ síyèméjì. Nígbà míì tí a bá gbàdúrà, tá à ń retí pé nǹkan yóò di nǹkan ilẹ̀ ní àtọ́ni, àkókò mọ̀ èyí tá a gbàgbọ́ láti jọ àkókò mọ̀ bó ṣe rí, àmọ́ bí ó ṣe rí. So Olúwa ń fi ń dá ọ lójú lónìí wípé tó o bá ti ń béèrè lọ́wọ́ òun nìkan, tó o fi ìgbàgbọ́ sọ́wọ́ sínú rẹ̀ nìkan, náà o gbọ́dọ̀ síyèméjì. Ìyẹn ni pé gbàgbọ́ wá tò mí lọ. Ọlọ́run tó ń pèsè fún àwọn kòkòrò, Ọlọ́run tó ń pèsè fún ẹyẹ ojú ọ̀run, Ọlọ́run tó ń pèsè tó ṣe ayé àwọn koríko lọ́ṣọ̀ọ́, ó fẹ́ràn èmi àti ẹ ju àwọn kòkòrò wọ̀nyí lásán lọ. Ó lè ṣe ayé wa lọ́ṣọ̀ọ́ ju eléyìí lọ. So a gbọ́dọ̀ rí pé a síyèméjì nínú ohunkóhun. Òun nìkan la gbọ́dọ̀ dúró dè. Ohun tí màá fi parí ẹ̀ náà ni pé a nílò ká gbàgbọ́ ká sì fi sùúrù dúró dè yóò bá àìní ìwà pàdé. Now nígbà tí mò ń sọ̀rọ̀ nípa pé ká fi sùúrù dúró dè, ọ̀tọ̀ ni kéèyàn dúró dè, ọ̀tọ̀ ni kéèyàn fi sùúrù dúró dè. Tí a bá wo ìwé orin Dáfídì orí 40 ẹsẹ̀ ìkíní sí kẹta, ní ẹsẹ̀ ìkíní yẹn Dáfídì sọ èdè kan, ó ní dídúró. Ìwé ìròyìn ayọ̀ tí ẹ̀ jẹ́ kó yé mi pé ní dídúró èmi fi sùúrù dúró dè Olúwa. Náà èèyàn jẹ́ kó yé mi pé kì í ṣe pé mo kàn dúró lásán. Ó ṣeéṣe kéèyàn dúró kó tàkókò kan kó súyàn. Mo ti dúró láti jọ́ nǹkan yìí mi ò rí, mo ti gbàdúrà láti jọ́ èrè nǹkan yìí ò wá. Ṣùgbọ́n tí mo bá lè fi sùúrù dúró dè, ó yẹ dáadáa o, yóò pèsè fún wa. Tá a bá wo bẹ́ẹ̀lì dáadáa, àwọn tó pèsè fún nígbà tí wọ́n dúró dè wá, àwa náà gbọ́dọ̀ dúró. So ará ní Olúwa, dúró de Olúwa, yóò bá àìní rẹ̀ pàdé. Dáfídì ń sọ nínú sáàmù tí mo kà yẹn, ó ní Olúwa ṣe báyìí, Olúwa ṣe báyìí, Olúwa ṣe báyìí. Ẹ̀rí ní máa ti ẹ̀yìn bá a bá lè dúró tì ní máa tẹ̀yìn ẹ̀ jáde. Yẹn ni pé ká gbẹ́kẹ̀lé pátápátá. Nígbà tí n tá ń béèrè ti dé, ògo ni forúkọ rẹ̀. Nígbà tí n tá ń béèrè ò tí ì wá, òun náà ló ní kíni, ló ní ògo. A ṣá gbọ́dọ̀ gbẹ́kẹ̀lé, ká sì gbàgbọ́ pé ó lágbára láti ṣètò ayé wa, láti pèsè fún wa, yóò sì dára fún ọ bí mo ṣe ń ṣe bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká gbàdúrà. Orúkọ Jésù, Bàbá yìnyín, nítorí pé ẹ tó ń jẹ́ ká rí yín gẹ́gẹ́ bí Ọlọ́run tó gbẹ́kẹ̀lé, tó sì ní agbára tí pèsè fún ni. Ohun tá a béèrè lónìí Olúwa, ó ní pé gbogbo àwọn ayé tó ń wò mí wọ̀nyí, gbogbo ohun tí wọ́n ń retí lọ́wọ́ yín láti ọjọ́ tó ti pẹ́ tàbí léyìí tí wọ́n lẹ̀sẹ̀ ń fẹ́ lọ́wọ́ yín, Olúwa mo fẹ́ kẹ́ ẹ fi agbára ìpèsè yín hàn, kí ẹ pèsè fún wọn látòkè wá, kí wọ́n lè máa jẹ́rìí sí agbára yín nígbà gbogbo. Lórúkọ Jésù, Olúwa ṣe bẹ́ẹ̀. Olúwa bá ìní rẹ pàdé, ìyanu ṣẹlẹ̀ láyé rẹ, wàá ní ẹ̀rí o. Jésù Olúwa wa, àmín. Ẹ ṣé bí ẹ ṣe ń gbọ́ wa. Ẹ má gbàgbé láti tẹ bọ́tìnì pupa yẹn láti jẹ́ kí ẹ máa rí wa wò sí. Bẹ́ẹ̀ ni èyí tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, aago tó wà ní ẹ̀gbẹ́ rẹ̀, ẹ járe wípé a tẹ òun náà bákan náà láti máa tẹ̀síwájú láti máa gbọ́ wa. Orúkọ mi náà ni Abíọ́dún Adékúnlé Adékòjọ. Ẹ ṣé, yóò dára fún wa. Ó dọ̀sẹ̀ tí ń bọ̀.